Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa gbogbo ọmọ Yorùbá ọdẹ ọdún bí ṣe dáadáa lábálé Oòduà nation ní ọ̀nà àbáyọ bẹ́ẹ̀ ni o bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀ lọ́wọ́ yìí ọmọ Yorùbá ǹjẹ́ ti gbọ́ mẹ́wàá ń ṣẹlẹ̀ ń júníọ̀ ẹnì kan ló mọ̀ lọ́wọ́ bí àwọn agbésùmọ̀mí bí wọ́n ṣe ní pé àwọn ò ní dáwọ́ iṣẹ́ burúkú wọn dúró pàápàá jùlọ bí ó ṣe ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara lọ́wọ́ yìí àwọn sójà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n rán wá sí ìpínlẹ̀ Kwara wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ wọn bí iṣẹ́ o bẹ́ẹ̀ ni o àwọn sójà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n rán lọ sí ìpínlẹ̀ Kwara pé kí wọ́n lọ gba gbogbo àwọn ọmọ ìlú lẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ wọn bí iṣẹ́ o gbogbo náà ni àmọ́ bí gbogbo ẹ ṣe ń lọ ńgbà yẹn awuyewuye bí àwọn agbésùmọ̀mí bí wọ́n ṣe ń da ìlú rú ní ìpínlẹ̀ Kwara ní oríṣiríṣi àgbègbè ní baba ńlá pàápàá jùlọ òkè ọdẹ tí gbogbo ẹ̀ ṣe ṣẹlẹ̀ táwọn ọmọ ìlú pariwo síta tí olóyè Sunday Igboho tó ká olóyè Sunday Igboho gan lára wípé má ṣe o but ká tó wí ká tó fọ̀ lẹ́yìn tí gómìnà ìpínlẹ̀ Kwara tó rí pé ariwo tí àwọn ọmọ ìlú ń pa ó pọ̀ jù apá wọn ò mà káwọn ará bí yìí ká tó wí ká tó fọ̀ ó gbéra ó lọ bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ẹ wo ẹ̀yin lẹ máa gbà wá àwọn ará bí yìí wàhálà wọn pọ̀ àwọn ti dójú tì wá nílùú lẹ́yìn tí ó sunkún lọ bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá rí pé òkè kò sí wàhálà àwọn sójà máa tẹ̀lé ẹ wọ́n máa lọ sí ìlú náà wọ́n á bá wọn fà á wọ́n á ṣiṣẹ́ wọn bí iṣẹ́ àlàáfíà jọba ní ìpínlẹ̀ Kwara lọ́wọ́ yìí ìròyìn ayọ̀ rèé o àwọn sójà wọ́n dé ìpínlẹ̀ Kwara lóòótọ́ wọ́n wọnú igbó lọ wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́ wọ́n ní àwọn sójà bọ́n ṣe dé wọ́n wọnú inú igbó kìjikìji kan tí wọ́n pè ní Baba Sango Forest bẹ́ẹ̀ ni wọ́n ya wọbẹ̀ wọ́n tú gbogbo inú igbó lẹ́yìn awuyewuye tó ti lọ wípé àwọn arábí wọ́n ti jí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbé tí wọ́n dẹ̀ kó wọn wọnú igbó àwọn sójà wọnú igbó bẹ́ẹ̀ ni bí wọ́n ṣe wọnú igbó a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wọ́n gba àwọn èèyàn bíi méjì lẹ̀ àwòrán wọn dẹ̀ ń wò yìí wọ́n gba ọkùnrin kan àti obìnrin kan wọ́n gbà wọ́n lẹ̀ lẹ́yìn tó máa dénú igbó táwọn arábí ti rí pé gbọ́dọ̀ bá àwọn ọ̀gbẹ́ni ti wà ládùúgbò bí wọ́n ṣe sá lọ nìyẹn o lẹ́yìn tí wọ́n sá lọ wọ́n sá fi àwọn ọkùnrin yìí àti obìnrin yìí wọ́n sá fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ ni o bí àwọn arábí àwọn sójà wọ́n make sure pé àwọn gbé àwọn arábí wọ́n gbà wọ́n lọ́wọ́ àwọn agbésùmọ̀mí láti ibẹ̀ lọ òun ni wọ́n á mú wọn lọ bá baálẹ̀ ọba ìlú náà pé ẹ wo àwọn èèyàn yín la mú dé yìí ṣùgbọ́n ohun tí ọba máa sọ ni pé ẹ mà kúṣẹ́ pélédùmarè á túbọ̀ bá fún yín ṣe iṣẹ́ ńlá lẹ́ ṣe yìí ṣùgbọ́n ẹ̀rù ń bà wá ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ má fi wálẹ̀ nítorí pé àwọn arábí wàhálà wọn pọ̀ wọ́n ibẹ̀ àwọn sójà nìyẹn o ṣùgbọ́n àwọn sójà jẹ́ kí ọba mọ̀ wípé kò sí wàhálà iṣẹ́ táwa gbà rèé iṣẹ́ tá a gbà rè a máa kojú wọn nínú igbó
a máa kojú wọn, a máa make sure wípé àlàáfíà jọba ní ìpínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ o, àwọn sójà wọ́n fi yé ọba yìí pé kò ń ṣe agbègbè yín nìkan ni a ti fẹ́ máa ṣiṣẹ́ o, gbogbo inú igbó ìpínlẹ̀ Kwara òun ni wọ́n rán wa wá láti wá yọ àwọn èèyàn kúrò nínú ewu. Bí àwọn sójà bí wọ́n ṣe ṣàlàyé fún ọba, wọ́n tún jẹ́ kó yé ọba wípé eléyìí tí ẹ rí yìí o, a ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Àwọn méjì ta kan rọra gbálẹ̀ yìí, ẹ má worry, àwa tún padà wọnú igbó. Bẹ́ẹ̀ ni, à ń padà wọnú igbó. Wọ́n ní ẹni tó lead àwọn sójà yìí, orúkọ a máa jẹ́ Chinedu Bebe. Òun lorúkọ sójà tó lead àwọn èèyàn wọnú igbó yìí, tí Ọlọ́run dẹ̀ fún wọn ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa dúpẹ́, ká máa yọ̀ nítorí pé Elédùmarè ti ń ṣe ohun ọ̀tun. Bẹ́ẹ̀ ni, ó ní àwọn tí wọ́n ti pa kí àwọn sójà tó débẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti ṣe bí ọṣẹ ṣe ń ṣojú, ṣùgbọ́n Elédùmarè jù wọ́n lọ. Láìpẹ́ láì jìnnà, àdúrà wa ni wípé ìsinmi á dé. Bẹ́ẹ̀ ni o, ìtura á dé bá àwọn ọmọ ìlú. Bẹ́ẹ̀ ni, àlàáfíà á jọba nínú ìlú, nítorí wípé irú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò ń ṣe nǹkan tí ó yẹ kó máa ṣẹlẹ̀, kò ń ṣe nǹkan tí a gbàdúrà fún ẹnì kankan pé kí irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí. Ṣùgbọ́n lọ́wọ́ tó ti ṣẹlẹ̀ yìí o, àdúrà wa àti ìgbìyànjú wa ni wípé Elédùmarè yóò fún wa ṣe láti kojú àwọn ará bí, nítorí pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, kò ń ṣe nǹkan gidi rárá. Gbogbo àná la rí bí wọ́n ṣe pa àwọn èèyàn lọ́tùn, tí wọ́n ń pa àwọn èèyàn lósì, tí ìyá yẹn jáde tó ń pa ọkọ ẹ̀ àti àbúrò ọkọ ẹ̀, ló máa ṣe o. Nǹkan burúkú rèé o. Lọ́wọ́ yìí ó ti fi hàn wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́. Àdúrà tá à ń gbà ni wípé láìpẹ́ láì jìnnà Elédùmarè máa fún àwọn sójà, á fún wọn ṣe láti yanjú àwọn ọ̀kà ènìyàn yìí. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ọmọ Yorùbá, ká máa jó ká máa yọ̀ nítorí pé láìpẹ́ láì jìnnà òmìnira yóò dé bá gbogbo àwọn ìlú. Kò ń ṣe ìpínlẹ̀ Kwara nìkan ni, ní gbogbo ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ní Nàìjíríà. Bí gbogbo ẹ ṣe ń lọ yìí, Ọlọ́run ní jẹ́ ká rí bí mọ́ ní gbogbo ìlú. Àwọn ará bí wọ́n yìí ń ṣe bó ṣe wọ́n, ṣùgbọ́n Elédùmarè jù wọ́n lọ, àti àwọn tó jẹ́ pé wọ́n ń sponsor wọn, Elédùmarè á mú wọn balẹ̀. Bẹ́ẹ̀ ni Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni àní rí jù báyìí lọ lórí ilé ẹ̀yin èèyàn wa. A ó máa bẹ̀ o, ọ̀bẹ níbẹ̀ ṣe àtẹ́lẹsẹ̀ abẹ̀nà o. Ẹni tó bá lámábọ̀là ní débá, kélédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.